صلاتي يا سر الحقيقة يا صلاتي يا سر النجاة للنبي يا فيض العلوم يا صلاتي يا ابن السعادة يا صلاتي أيا أمني وكماني صلاتي لا إله إلا الله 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 فقد يدي إليك الكيد مد يديك نحو يدي لتنقذني وتهزلني إلى ما فيه لي رشد محمد رسول الله صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي صلاتي وتسليمي وأزكى تحيتي على المصطفى المختار خير البرية. صلاتي وتسليمي وأزكى تحيتي على المصطفى المختار خير البرية. على المصطفى المختار خير البرية. ربي إني قد علمت أهلا وسهلا بالذي قد كان مني من ذنوب ومعصٍ إن نفسي قررتني يا إلهي فاعف عني يا إلهي فاعف عني يا إلهي فاعف عني من ذنوبي ومعاصي إن نفسي قررتني يا إلهي فاعف عني ليتني كنت جمادا أو نباتا أو ترابا مطلقا أو حيوانا لم أكن إنسا مكلف ليتني لم تلدني أنت من قد كنت حقا في جميع المذنبين ادعوني لا تدعو غيري في خلاء وجلاء في سواد الليل ادعو وأنا رب المجيب ادعوني أبدي تدري يا إلهي إن أصوت أو قصرت في العبادة ولقد كنت أطعت في أحب الأمر هند هو تصديق بالله رب ذلك في شهادة فرض عني يا إلهي
Allahu akbar. Ena ku gogwa wa bi amadada toto. Ta ma pe Olorun lo jade oni. Ena ku ka panu ko ki asipe ara wa ni waju Olorun. Ki ma pe mi nikan. Leri gogwa awon oye ateyin ta nbe ko ra wa Olorun yi. Tori eni to da so fun ni ti o wa ja gbadun ma. Eni o leji ka ta so du o leri re kini ko won o se. Allah. Baba to da obe gogbo kini ile se o salati. Bi Allah anhu. O pe ra won ni kini kan ti won fi lo. Allahu akbar. Gogbo e la wa si ti je tan yi. E dakun e ja te ti to bi fe ni to ni ti to bi pe Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Iki Olorun Ola Olorun Ora je nje to Olorun masaba mo ba annabi wa Muhammad sallallahu alaihi wasallam mo ki awon eni Olorun awa alul ilmi wal ma'rifa wal idrak ayakum Allah mete ta oya to se rara wa naam atoni ilm atol ma'rifa atoni idrak awon ti won ma fun re ni mo ba tan koko bi won ti ma ta ifun koko awon ti won ma pe o ku ko ton pori igbe mi eleyi ayakumullah baba wa oloko wali agba tolohun wa fun won ni se agba se to je oba ise agba ta nabi muhammad gbe dani wa sallallahu alaihi wasallam ona na atalim tolohun fini ikra bismi rabbika alladhi khalaq allah gbogbo re tolohun wa se fun won wa rira won sin kankan baba wa ad doctor abdul kadir solagberu baballahu atahu mo ki kuko lo ma sajari gbe amin mo ki baba wa modifu liyam edakun baba wa sauzu edakun awon agbalagba ni e ma ju apa ijika so won ni nbo la bakara takara na mbima ilorin lawa awon to wa so popolopo nkan be nbe awon to wa so wa si nbe awon to pe tin tin se fari eri won tun so pa apa ti agbada fun inu re si ndun albarka le fi won nu le ilara awon agbalagba olorun ba wa san yin amen edakun eje ma so nkan mi mo ki baba wa modifu yon imam agba ati hun ati hun ati hi fun gbogbo nu le salati lamallahu hayata allah hayata العابد الوقور الله اكبر القنوع الفاتن التبن بابا اولوكو افغبا الشيخ الامام الجابلي رضي الله عنه الله حياته وما المرء الا باخوانه الله كما يكبد الكف بالاعظم الله بابا ري بوغوا را وا تاندي رو مارارا وا باي afẹ́ràn ara wa ni igi kan kí n bẹ nínú ugbó kí wọ́n fi ń pè nínú ugbó ẹ̀yin wá jókòólẹ̀ ẹ̀fọ́yẹ́lẹ̀ lẹ́mí àwa tá a wà ní àjòjì láàfin ṣe ń tàn ṣe ń mẹ̀ gbogbo téèyàn máa wá ṣe láyé ọlọ́run jẹ́ kí wọ́n máa wá dà fún yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò kéyìn púpọ̀ kò kí afa wa abdulkareem ajadi salati kò kéyìn púpọ̀ kò kí allahu hasibi nkí gbogbo kíkí náà lọ bẹ́ẹ̀ ó fi wá dé rí ẹnìkan tí ń fi okun ẹnìkan ń kí gbogbo àwa tá ń jẹ́ ọmọ òkú gẹ́gẹ́ bí aládàá wa lù lọ́rin mo fi ọmọ ẹ̀yà mi tí ọlọ́run dá lọ́lá tí ọ̀wá gba ìwàkú omi ọlá náà alájí wa kálẹ́sìrù ẹsẹ̀ pé tí tóbi fún ọlọ́run allahu akbar allahu akbar bàbá wa làbújá wàláì bí wọ́n ti ṣe ibẹ̀ náà ni wọ́n wá ṣe kọ́dà wọ́n tún lu bandiri allahu akbar gbogbogbò gidigidi méje tẹ́ ṣe 100,000 wọn lè fi lè mọ́sáàsì láàárọ̀ yìí ibẹ̀ tí mu ibẹ̀ ò ní parẹ́ nígbà tí dákọ̀ yìí adákọ̀ gbogbo àwọn ọmọ òkú náà ni mo fi kí gbogbo wọn lápapọ̀ mo wá bọ́ sí apá ọ̀tún mi tí wọ́n wá dúró ń pọ̀ ọmọ bàbá rí ẹ̀mí bàbá lò dáadáa dòní
inu ẹni ọlọ́run fi ṣe sábà bí ọlọ́run ní kí bàbá ọlánàá rẹ torí kò sí ibi tí n fi ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí tayọ ọmọ bàbá wa tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó mi tí wọ́n jọjọ lọ iléèwé tí bàbá wa yìí tí wọ́n pa gbogbo wọn pọ̀ lọ́mọ. Injọ tí bàbá wa Mukadam Sali yìí náà ti kú. Tíyàwó mi bá dé tó bá lè kí bàbá wa tí wọ́n lọlé wákàtí kan ni wọ́n fi sunkún. Bí alájà bílí kí bàbá dé wa nítorí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. Inú alájà ọmọ wa dùn pé pẹ̀lú àìní kọ́bọ̀ òun náà. Ó di ní ìyàwó mọ́tímílíọ́nìyà tó wá kírun. Mo fi ní gbogbo wa ni bàbá yìí kú fún. Mo kì í èèyàn ní àná rẹ tí ọ̀wá ní náwó rẹ sọ́ńtọ̀ ọ̀hún. Ọlọ́run ṣe ti yín bẹ́ẹ̀. Alhamdulilayi. Ibi ẹ ti mú owó náà ọlọ́run ní yọ parẹ́. Mo tara ti kí ìyá wa tí wọ́n jọ kan nú àwọn ọmọ bàbá náà. Tí wọ́n wá jẹ́ ìyàwó yín tí mo yà síbẹ̀ gbẹ̀rẹ̀. Ajábìlì kì í sùn. Àsọ́hun ló ṣe déédéé tán tí mo bá bọ̀ wá ń jò níyìn tí mo ní parí ní inú àwẹ̀ àṣẹ lónìí ọlọ́run ní parí rẹ̀. Torí bílí kìsù ló ń tọ̀hún jẹ́ bàbá náà ló sì ṣiṣẹ́ kalẹ̀ tó fi wá jáde látara bílí kìsù náà. Mo fi yín náà kí ájà bílí kìsù. Ọlọ́run kọ́ wọlé àti tóbi ọlọ́run gbogbo ààyè tí wọ́n máa dí ọlọ́run mọ́sá bá wa dí fún. Ó kí gbogbo ẹ̀yin ìyá wa ìlọrin sòro máa lọ bí ọ̀rọ̀ àti kẹ́yìn ọjẹ́ mọ́sáyẹ̀ létí etí. Gbogbo ẹ̀yin ìyá tó yẹ kí n kí n ṣàfojú di yín o. Gẹ́gẹ́ bí àsìkò gbogbo nǹkan pẹ̀lú àsìkò àtàwọn tí wọ́n padà. Mo kí gbogbo wa ní kíkí Islam. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ìtí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lọ́hùn. Òun náà ní iṣẹ́ rẹ̀. Àti wá rẹ̀. Iṣẹ́ rẹ̀ ti bàbá wa Abubakar Garba tí wọ́n ṣe fọ́lọ́hùn. Kí n tó máa lọ bẹ̀ mo wá kí bàbá wa àgbà tí nǹkan ṣe jù. Bàbá àgbà fún gbogbo àdúgbò yẹn yẹn pátápátá. Òpó múlẹ̀rọ fún lè ṣaláti. Bàbá wa bàbá àdínì. Ọlọ́run mọ́sá ẹ̀jẹ̀ rí wọn pé. Àlẹ́sàárẹ̀ nǹkan tá a lè ṣe fún wa. Bí gbogbo kálukú bá ń kí bó ṣe ọgọ́rùn-ún bànújẹ́. Lílọ tí bàbá wa lọ ẹgbẹ̀rún ni bàbá wa bàbá àdín ni ọmọ kíbòsí. Ta ni wọ́n fẹ́ máa rí ké sí mọ́? Ta ni wọ́n fẹ́ máa rí bá dámọ̀ràn mọ́? Àfi kọ́ lọ́hun kọ́ bá wa dìbẹ̀ fún wa. Iṣẹ́ rẹ̀ tí bàbá náà wá dìrọ̀ mọ́. Òun ni mo fẹ́ pè gbogbo wa sí àkíyèsí ẹ̀. Àwòsùnmíláì mìíràn ṣe tán ní rẹ̀jíìmù. Bismillahir Rahmanir Rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Bẹ́yẹn bá fẹ́ sọ́kọ̀ ma kó ohun tí ó sọ ma kó tó sọ ma. Nítorí pé ó kọ àmà lápá látara ọmọ. Bàbá wa Abubakar Siddiq. Ó kọ tí wọ́n jẹ́ ọlápá látara wọn. Ọlápa lára wọn níbi ìjíṣẹ́ ọlọ́run. Ọlápa lára wọn látara àdúró tọlọ́run. Ọlápa látara wọn láti má bọ ọmọ ọlọ́mọ nínú jẹ́ ládùúgbò. Àlìmáàlù wà níbànú náà sí nàtúrì àyà àti dùnìyẹ. Àwọn ìtẹ́ tí ń lọ bẹ́ẹ̀ ni. Àyàkúnlọ́. Bábu Bákìrì ìtàkọ́kọ́ ti ṣe. Tó ń wá rẹ tó dúró tẹni rẹ tí ọ̀bẹnikẹ́ni nínú jẹ́. Tọ́lọ́run fi wá gbó ọkọ rẹ̀ jáde ní Alkùrán. Tọ́lọ́run ò fi lákọ̀ máa lé rí. Ọlọ́run ti ju Abubakar débi pé ìròyìn ló fi ròyìn rẹ̀. Níbi pé ńlámú tẹ̀ ń zùrú hù fọ̀kadínà sára ńlọ́hù. Iṣẹ́ arájẹ́lẹ̀ dínà káfọ́rú sáà ní àìsínẹ́yìn ní. Iṣẹ́ hùwà máa fi lé gárí.
وإذ يقول لصاحبه لا تحزن إن الله معنا وأنزل السكينة في قلوب المؤمنين وأيدهم بجنود لم تروها وجعل كلمة الذين كفروا سفلى وكلمة الله هي العليا والله غفور رحيم. الله إذن أولا بلالا بابا وأبو بكر رضي الله عنه Olapa latara ware yogun lo olapa latare sin kosi bojo ti ule ko le ro na to lati gba ti won ti bi wa ni keke keta mo pe baba to bi ni re Allah won parun je ri laye Allah jeje won ni won ma lo jeje ba lo ti ro yin awon ti won ma ni jeje le ri le ibadurrahmani wa ibadurrahmani alladhina yamshuna ala al-ardi auna wa idha khatabahum al-jahilun qalu salaam oduwo nunu ni yakumullah oni ntolong gba lero debe wa ibadurrahmani nje wasilun fil lafusi fasilun fil mana wa ibadurrahmani loda won ni balaga into wa nje wa uli sina fiya loda won ni no hatu wa ibadurrahmani alladhina yamshuna ala al-harid hauna wa idha khatabahum al-jahilun qalu salaam وإذا خاطبهم الجاهلون قالوا سلاما بابا أبو بكر يقربا وبل لبلبل نوامري يمشون على الحريد أولا إن جو طلون توقع يا ومي تموديلا تمكا الله تموتون لأيكي وأولين وكاتي كاتوا بسوكو يمشون على الحريد أولا خطبهم الجاهلون قالوا سلاما وإذا خطبهم الجاهلون قالوا سلاما والله والله لو بكت الدماء عليهما والله والله لو بكت الدماء عليهما أين يا حتى تؤذيا بزهابي أين يا حتى تؤذيا بزهابي تبلغ المعشار في حقهما فاكد الشباب وفرقة الأحباب فاكد الشباب وفرقة الأحباب أين يا حتى تؤذي بزعابي أين يا حتى بابا بوتي بلا كوكوني وبي أين يا حتى تؤذي بزعابي بزعابي زعابا لازمني كيسي تادي Falu ni masdari tadi Falu kiazu masdaru ilma'adda Minzi salasati karadda radda Wafa ila lasimu babu ufa'al Afara'i wakajawa wakashalal Wafa ala lasimu misilu ka'ada Laufu ulum piteradi kagada Malam yeku musta ujibam fi'ala Aina ya hata tu'uza ya bizihabi Aina hata tu'uza ya Wallahi la bakati dama alayna kam kasun to je kun lo leri baba wa to kui wallahi la bakati dama alayna aina ya ta tuzaya bizihabe aina ya ta tuzaya bizihabe ti ko tun wa sun eje koju na fi fo lamtabulu galmi ishara lamtabulu galmi ishara fi hakima lamtabulu galmi ishara fi hakima wa oni dogu toro ni wa wa nkale ayakumullah tabulu galmi
lo ye ko wi ayakan ama wujudu alifi wallami bada arifi limaddi yumunau tatwilu umutilaka la mutabulu galil ishara fi haqqihi ma fakidu shababi wa fi qatu ahbabi fakidu shababi wa fi qatu ahbabi fakidu shababi ken oro donde kokure kana ti o ti bi ma fo bi e lan tabilu galbi ishara fi akima ko so ko to fo ko to pa kanu banuje fakidu shababi wa virikatul ababi elekeje awon baba ti feran omo olomo bi ti won meyan ba ri won maladugo nkan se gbogbo adugo yan yan fakidu shababi wa virikatul ababi fakidu shababi wa virikatul ababi kiri baba na wa di ro ma toro baba na fi ri bayi ti o ma wa je wa si fun gogo awa taku ta ma pe kuku wa aniku ma Allah innal ladina amanu wa amilus salihati kanat lahum jannatul firdaus nuzula ba le wonu alquran olon ba royin awon ti won po olon gbo lekana wa aminu salihati o tele ni iru oni lo loto ibada oni lo loto kiware wa lo loto Allah iwa la fi royin babai eyin omo mo la ti ni ma sunkun pe ah babai ki se bayi Allah olon inna ladina amanu inna ladina amanu walil salihati kanat lahum jannatul firdaus sulsula oju pa gbogbo n to ba je nkan rere bo ti wule ko kere to ba ti je nkan re ba ba wo biliki sunu alqurani kilo de pe kilo de tolorun fi da ko re baba lu ware mo ari pe baba wu wakiri awon na wa wu ware bi baba to biliki sunu ta gogo bo ti wu ware awon na to wa biliki Allah kilo sele baba annahu kharaja mutasayyidan fara ahayatain takitatulani bayda wa suda wa qad zarat suda lal bayda fa qatala suda wa amala al bayda wa saba alayha al ma baba to bibil kisu oba ni oba sabayin ni o wa jade lo gbogbo teyan ba le ni laye wallahi ko ni tijukun Allah mo ba ni mima to ni tiju gbogbo olu te gba keze lu ori ah ke la to ba wu lodo won ah ata o ta wa ma ke wu nu ada wo ni won bi so nkan gbogbo ti wa awon agba won ko wo tesu bayi eleyi o ba nkan je ba wa pandi mo ki wa ka ti kan to de Allah yo si mo sari ki ama le kan na me ya ba ni mima to wa ni tiju to wa ni ware yo ko lo ni fa gege ba won oba bi won ti ma se ola ninu ngo ni oba sabai baba to bibiliki ni nsola Allah lo ba de jo meji won ya okan je dudu okan je funfun agbara dudu wa ka funfun o ti wa fe pa wa ku emi kan lara re awon dongari si te loba ko wa be awon dongari fun ara oba sabai awon bole awon mududu oyin amale wa duduku abomi o fi won funfun Allah adaku tele ni o ayera pada o yera pada emi ba de pa pada si la falamma fatati fatilaka haya falamma raja ila darihi wa jalasa wa dahu faida ma shabu jamilu adaku en ba n beti to bi fun olohun dada awon ma ko hun se nkankan ko si nta fi fe pe yin si nkan re bayi anabi ni zama tabuna adam in kata amaluhu illa min thalathin sadaqatun jariyatun
ilimu yuntafau bihi wa amalun saladun salihun yabihuhu lahu wa waladun salihun yabihuhu lahu lobi yo jati pe ka pe yin si bi sere ti o ma lo titi oba yo ma ko unse gangan Allah abade nu ya rasu yo di loru to ba di kini ga tin ni se ururu waju re Allah ni beri re fa idha ma'ahu shabun jamilu to ba di pe won pari ni oba wo kan le ku wa ntiti o wo window o wa ntiti ona wo lo gba wole fa khafa minhu fa qala la takhaf Ọmọ fẹ́ bẹ̀rù. Ọmọ ni má bẹ̀rù. Anala hayatu libe ibá. Alẹ́tí ahayé ìtàní ìwọlá sùdùn lẹ́bí kọtàlá tàhú wa abudul lana tamarọ dalẹ́ iná. Wa kọtàlá ìdà tó minna. Ẹgbẹ́ ọ̀la ń gbé títọ́ bí fún ọlọ́hun. Allahu akbar. Olóhun ni ejò tọ́ran lọ́wọ́. Olóhun ẹ ṣejo. Alijanu ni ni Allah ba le le ni mi ohun wa trafu ohun wa gbo lode olode le jo dudu ni ko hun to de omo aburo o ti pa omo egbon o ti pa gbogbo le o se nsakasaka ohun wa de wo fun ni labari nkan bayi lo sele nkan bayi lo sele nje ko won ku firi si ko won ba wi bo ti nawo he ohun na nu ni Ọlọ́run wá fi ọ ṣe gàrí tíra ọkọ̀ bá pa òun náà. Allah. Ọlọ́run wá dúpẹ́ ni iṣẹ́ rẹ tó ṣe ni. Mo wá dúpẹ́. Kì í la àròdó alálèmúlìkì tàlímì ìlmì ti gbé. Ọlọ́run tó tẹ́wọ́ nǹkan mẹ́ta wá bọ́ba. Ẹ̀dọ́kun gbogbo àwọn ọmọ akátẹ́tì. Ó ní nǹkan mẹ́ta lòun wá fẹ́ fi dúpẹ́. Ọlọ́run mọ́ gùn wá. Dá máa ń tọ́ tó dáa. Arọ̀dún alálèmúlìkì ìlímẹ̀ ti bí. Torí pé mo mọ̀ pé èèyàn ọba ẹ̀ máa fẹ́ ogun. Dọ́mọ ń tọ́tọ́ dáa. Olóhùn mo wá fún ọba yìí. Fàbẹ́. Ológun yóò sùn ko, ewé yóò sùn ko. Allah. Ẹni tí ń ṣe ogun yóò kú níjọ́ kan. Allah. Olóhùn fẹ́. Fàkọ́. Gbogbo tọ́ba lè ní lóògùn tọ́ba fún ogun ń ṣe wá rẹ. Ogun náà ni ó padà ní kẹ́mi tiẹ̀ náà magun. Allah. Ọlọ́run fi ogun. Allah. Àyàtú ka àlìjẹ̀nú yìí. Inú nǹkan mẹ́ta tó ń mú wá ẹyọ kan ṣòfò. Aládàfà ìlì wàlìkùnú ìfàlámúyẹ̀ kí bẹ́ẹ̀. Ó ní mo mú kánṣu wá. Èèyàn ọba ẹ̀ máa ní ìdí owó. Bọ́ ọba ti pe nǹkan báyìí. Owó ṣe jáde lẹ̀. Allah. Ọmọ ànábọ̀ ti fẹ́. Olóhùn ọ̀fẹ́. Fàkọ́lẹ̀. Nítorí pé Ọlọ́run ti já mọ̀ pé a lè máa lò wọ́n lè bẹ̀rù náà. Sí iná tilé àyà àti jòní ẹ̀. Wọ́n lè bá kí àtúnṣọ́lé àtúnṣà ìrònú. Ìdárọ̀ bí kàfá wà bá wàrà ìrònú. Àmàlára. Inú ọkùnrin yìí wá bàjẹ́ yányán. Olókùn ẹyọ kan. Ìní àbẹ̀ ìta ààbẹ̀ ìní ìfàlì bí tó ń jẹ̀mí látọ̀ ìlàmì ẹ̀kún fi ìbàní àdámà. Ìtọ́ka gba gbogbo ẹ̀dá nù ni. Olókùn ẹyọ kan. Òun mú obìnrin tó rẹwà wá. Òun wo gbogbo obìnrin ayé ẹni ọ̀fẹ́ ẹ̀dá tó sí. Jẹ̀mí látọ̀. Bàbá ra àfa tó bá àfa àti ẹ̀dẹ́bí pẹ́pọ̀ wá fẹ́ràn obìnrin mọ́ ìròpọ̀ lọ́wọ́ gba ìbáda rẹ̀. Allah. Àyà fún mi lọ. Jẹ̀mílẹ̀ tó ń ṣáàbà tó ń jẹ̀mílẹ̀ tó ń. Ọlọ́run tó dẹ́wà ẹ̀wọ̀n lójú àlìkíyàmà. Ó ní wọ́n náà hún àṣìwájú kò ní záwújà. Wọ́n náà hún àṣìwájú tó hara tó. Dọ́kun ò ní mọ òdòwò yẹn ayá pátápátá nù. Àyà gbogbo ńlá. Jájẹ létí mọ́sà máa. Jẹ̀mí ilẹ̀ tó ṣe ọbẹ̀ tó ọbẹ̀ kó fi bá ní Ádámà.
oni oku nkan to hun mu eyo kan soso olobirin ni ishita awa lobirin re re awa fi han oba lakin lakin en wo bayi lakin mimi to wi bayi to mi kale bayi en to wi bayi oba tabasama ko fi mani tabasama o tun ni dahika ayakumullah ayakumullah ori pe tabasama ayakumullah ati ri fili ati faili wali jumla tu badal muharrafi ahwalu latuku aseba ase halu tabasama unikini da Lakin bishariti ala tesiala a amate fuali hiya. Ah, oni mo vile yi. Ha, obiri ya. Engwa ojiwari kwe. Ah, eh, si beti to bi volom ma. Allahu akbar. Ojiwari kwe ti woba. Lemi oti mungo gongo. Lakin bishariti alo ni shari tuka oni shara ti kanu ala tesela ala te valuya gogo to bari tin se ma bi ni di pe kilo te se o ina ka insalita ala fa ala ti fala fa marati gabati anka oni mo ba bi ni le kini to bi le keji to bi le keta atoma ati yawo o ni ri won mo Allah Baba fi obirin ananana won se nikau ananana won sunrun ananana won loyun ayakumullah ananana won bima ayakumullah ananana won se suna oma ayakumullah o ko suna oma won je biliki su sinizula khalidina fiha la yabghun an yahi wala kullu kana libahum dadal kalati rabbi la nabida libaru qabla an tanfadakal madu rabbi wala ujina bimithlihi madada otupoju wala ujina bimithlihi madada wala ujina bimithlihi madada kul innama ana ayogun to innama ana kul innama ana basharun mithlukum basharun opanupo idigamu teniwinu inda mimi bigunati wayuzama idigama nakeza basharun Oh, father, dad. Ya biliki mbio ma toso ni biliki isu Owa fed na zede ti baba unze wo Koto se jumeji to bima Ina toto na base Allah Ina ti benami Oba sele kana Allah Ya biliki bag bio ma gana gana Laba so sina Allahu akbar Ah, lababa kojusi Iru ya dati jati wonji ye Ayakum Allah Ojo ma minna alam alam taqul abi bi an la tasalani amma fa'altu se baba mi o so fo ni allah o da ja o si ti do ma sina o ba o le ko sina ayyakum allah ati baba ma ati ya ma wa joko wa wa reti se bi ya ma lo ye ka ya re o da ju ayyakum allah ama be yan ba ni wa re to ni se re to lolohun alilalu albalul lazi natuli ayati
الدنيا والباقية الصالحات خير عند ربك ثوابا وخير عملا والباقية الصالحات خير عند ربك ثوابا وخير عملا إنا وجويا إنا جوديرو kọ́nà kò mú irun ọmọ tuntun báyìí náà ojo. Allah ẹ sì gbé títọ́ mi fọ́lọ́ mú. Ìyá bá lè gbé ọmọ rẹ̀ nínú iná. Ètò ọlọ́run fi jẹ́ wáyé àlójà Alikiyama ṣẹ́bí náà ni. Ayọ́kúnmọ́. Ọba bá ní Asagafurullah. Ó ní mọ́ bí mi ní ọ̀tún gbọ́dọ̀ bí mi ní nǹkan mọ́. Wọ́n tún lọ́rùn mi lẹ́ẹ̀kejì kí n gé hánwánwó. Ayọ́kúnmọ́. Wọ́n tún bá kùnrin wọn ọjọ́ wọn gbé ogba súná ń bá kùnrin ìyẹn tán báyìí ajádìgbò lugi lóde. Ayọ́kúnmọ́. Ìyá bá tún náwó ọba tún náwó ọmọ sájádìgbò lugi ni bàbá bá fìdí rẹ̀ jálẹ̀ ọba fìdí ìyá bílíkì ọ fi já ajádìgbò lugi lásọ ọmọ mi di bá sí ẹran ọmọ náà sì mọ́jú má tó fi kú. Allah. Ẹ ti bá ń kí bó sí ọlọ́run mọ́. Allahu akbar. Wọ́n á dẹ̀lẹ́ kẹta wọ́n tún rìnrìn àjò ọba kan sì ti ń dẹ ọba yìí sì fẹ́ràn oúnjẹ wọ́n sì fẹ́ tọ́jú nǹkan síbi oúnjẹ rẹ̀ wọ́n sì ti tọ́jú ẹ̀ ó ti wá gbọ́ palẹ̀ tó ti fẹ́ mú ọba yìí ìyàwó sì ti mọ̀ pé àlàádọ́ ọkọ̀ òun bẹ̀ ni pé bọ́ba ti tọ́ba ti gbé tọ́mì lérí oúnjẹ ẹni ó sì rọ́wọ́ sí ọba wò pé kí ló lè yọ ọwọ́ rẹ̀ kú ọ̀nbẹ ọba kọ̀ mẹ́ẹ̀dì ìgbẹ́ tútù ṣé ìmí gbígbẹ ṣe dọ́gbẹ́ sí imi tutu ọba fọyín kanyà kan sojú ọpọnyín kanyà kan sojú kíngbà tí. Allah. Lakadiji tẹ̀sẹ̀ anukara. Ayọ́kúnmọ́. Adalẹ́ kẹfẹ́ ara tó ṣe yìí. Òun ò ní gba ọ̀ntọ̀. Sá ò ná bí òkà. Níta. Ìyàwó ìrìnà alámọ̀tẹ́sẹ̀ àlẹ́yìn ìfọ̀bọ̀rá. Kí ni mo bá Adéńjọ ní ìníhùn ni? Ayọ́kúnmọ́. Ìwọ̀n ni kò yí ọ. Àkọ́kọ́. Tí mo sọ máa mi sí iná bàbá mi jẹ́ kí n mọ̀ pé gbogbo ohun tẹ̀yìn àbá ṣe fọ́lọ́hún kì í gbé àwọn wá dán ọlọ́run wò ní. Allahu akbar. Má tọrẹ nítorí kárí mi làwọn tí wọ́n ń bù wá tí wọ́n ní ká ní ìkìláàs lẹ́nu gbogbo ohun tá a máa ṣe torí tó bá gbogbo ṣe ẹ̀já dẹ́ tó tó kárí mi ò sí. Allah. Bọ́n bá sọ̀rọ̀ ọlọ́run sọ nítorí ọlọ́run mú àníyàn pé kí wọ́n rí i pé mo máa ń sọ èèyàn ń pé lérí mi mo lóhùn mo máa ń gbé kalẹ̀ bá ọba ti rò ó bẹ́ẹ̀ ọbọ̀ tẹ́ta àmàlù kẹfì dùnìyà wọn àhìrà. Allah. Ọlọ́run wá bẹ́ iṣẹ́ náà o olùsọ̀rí náà ti yà ọlọ́run fi iṣẹ́ eré tí bàbá òun ṣe fi hàn. Allah. Ó ní wọ ọ̀wá níṣẹ́ eré kan. Ìwọ́ wa jẹ́ ọmọ àgbà ọmọkùnrin tó wù ọdún ọjọ́ àgbà lójijì náà lọmọ náà ò fi dọ̀ kò mọ́jú mọ́. Allahu akbar. Ọ̀rọ̀ oúnjẹ tó fẹ́ jẹ́ ìwọ́ ti wẹ̀ bá ọba bu òkèlè kan bẹ́ẹ̀ ọ̀bọ̀ Sálíkìyámà. Allahu akbar. Ewu ìtọ́bọ̀yà àti bílíkì àti ìyá rẹ̀ wọ́n bá disappear àwọn ọba yọra. Allahu akbar. Bílíkì wa di géńdé ó tó wúlò fún ìyá. O tó lọ́kọ́ o tó wúlò fún bàbá bàbá wa kù jọ mẹ́ta tí ó kù ọlọ́ni ọ̀yá àwọn àlejò bá gbé dé padà. Allahu akbar. Bàbá ń gọ̀dá bílíkì sùnmọ́ ọlọ́ni àníṣe wọn ò ní iṣẹ́ eré tí bàbá tó bí ọmọ yìí ṣe kò ní parẹ́ sẹ́yìn. Allahu akbar. Ọwọ́ wù wá rẹ bàbá tán sọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí bàbá wa Abubakar Garba. Allah. Wọ́n sì ṣe eré. Ayọ́kúnmọ́. Awuware. Ayọ́kúnmọ́. Ọlọ́run tún wá fún wa ní bílíkì. Allah. Ó fi wọ́n fún wa bí nínú ọmọ. Ayọ́kúnmọ́. Ó tún fún wa ní Ádámà. Ayọ́kúnmọ́. Ẹ̀sà ní Jẹ́bẹ̀. Ináńlá Sàfà Ádámà. Wà nù án. Wà á lẹ̀ ìmùránà. Wà á lẹ̀ Ibrahima. Wà á lẹ̀ ìmùránà. Aláàlẹ́ àlámí. Bọ́ọ̀lù àwọn tí wá sátẹ́rẹ́ àlùwá nkọ̀rí bẹ́ẹ̀ni ìlàkọ̀ọ́lì kàlámù mú sùkún tó o. Ìlàkọ̀ọ́lì kàlámù mú sùkún. Kẹ́nu tá a nẹ́bí wá ní ládàá rẹ̀ ò ní jẹ́ ẹ ti ṣe kan.
الله مقبرو بابا أيها عبد الرزاق مقبرو يبوكو إفالي يا مين يا باسي دوبي يا كوكو الله أبدي نسيني تي تي بافي نونولي الله أكبر أما أمي أزيم بي أيني أيكم الله مقبرو نينو أريتيو نيتا جوسي ما بلغبري كي يوو يالو سو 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 ama oku orun ti o lagbara ti lo lewe bi baba wa ti ma se allahu akbar wallahi e farapama eyi tan wi yi koni di lada yi ku tori eyi ka fe je ka wi allah o wo baba to ma pe agbara re o ka koran ma won wa fa o ma re won wa ran lo titi titi eni kan ni so fun mi to ba wa pari re to ba tu fe lo ile laruba wa won to wa ko owo won to fi sawo play ni re ati gbo ti o ba lo Allah e o ro pe won ma ti won fowo se laye okanu eji ke yan we ni to se mo ke to ko ti eleyo ti lo maka oya ka aji do si ni kare ayako wallo wali bakiyatu olo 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 ke yin de be o si ke o ka yin ju be lo wali bakiyatu salihatu ghayrun inda rabbika thawaba wa khayrun amala tuni tinu le lagna meje ji la lati fi orin ara re ale batinu azahi koda o kadama zahiru si waju batinu inda wa ma fi wa je kike ma le baba baba tawa no fi gbin sere ti wa kale tawa no fi bi mare ti o fi ma wa je rere ti wa na ta fi wa ro ma rere gbeyan wa na allah ouna loku tawa se ayakumullah nisin abi ka toro ike ati ge fun baba ola de bi ka toro ike fun baba aji toyin alaji wa toyin amiru wa izin to ile lo ba mi se won ni ile ba fo se na to iya ina won ni iya ina na ro yi la ro yi won bi to mi leji pe baba wa governor o fun wa ni 1 million allah eh ti beti to ni fun olohun allah won ni governor wa ni kwara state alhaji abdul fatah ahmad o fun wa ni 1 million naira fun masasi abanda salati la ilaha egba baba wa alhaji abdul razzaq ni won ni egba baba wa alhaji abdul razzaq sala gberu ni la ilaha ya fo ba na nje a doctor abdul kadir o ba so la gberu abebe ase da ba fun ni 50 makal lodun ase ko ase ko la yin ogun rara ko la yin ogun rara ase be ti to bi follow ma allahu akbar la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa itwa ba be la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah